Ẹ wo ìgbìmọ̀ ọ̀tẹ̀rẹ̀ o, bí a ti ń pa kan nìkan rúwe, ọ̀rọ̀ tá a rò wípé ó ti ń re odò lọ́mú mi, òun ló tútù fẹ́ rúgbó síta báyìí o. Ló dífá fún bí Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Akànbí, gẹ́gẹ́ bí ó ṣe ṣàpèjúwe Aláàfin Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ọba tó ga jù ní ilẹ̀ Yorùbá. Ọba Abdulrasheed Akànbí gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn lásìkò tí Aláàfin Ọ̀yọ́ Ọba Abímbọ́lá Ọwọ́adé ṣe àbẹ̀wò sí ààfin rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun. Ó sọ di mímọ̀ wípé ipò Aláàfin Ọ̀yọ́ ló ṣẹ̀ wá láti ọ̀dọ̀ Odùduwà. Ó sọ di mímọ̀ wípé òun kò mọ ipò mìíràn tó jẹ́ ti ipò ọba tó ga jù ní ilẹ̀ Yorùbá, ní pé ipò Aláàfin òun ni òun mọ̀ gẹ́gẹ́ bí ipò tó ga jù láàrin àwọn ọba aládé ní ilẹ̀ Yorùbá. Ẹ má gbàgbé wípé ọ̀rọ̀ kan ti wà nílẹ̀ níbi tí àwọn èèyàn ti ń gbà bí ẹni gbàgbọ́ tí wípé ta ni ó ga jù láàrin Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì. Tí ẹ kò bá gbàgbé wípé ọ̀rọ̀ kan ló ti ń jà rìnrìn nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbi tí àwọn èèyàn ti ń ṣe àgbéyẹ̀wò Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyẹ Ògúnwùsì, wípé ta ló ga jù láàrin àwọn ọba aládé méjèèjì yìí ní ilẹ̀ Yorùbá. Láti ìgbà tí Ọba Ọwọ́adé ti gorí ìtẹ́ nínú oṣù kẹrin ọdún tí a wà yìí ni ọ̀rọ̀ náà ti ń jà rìnrìn láàrin àwọn ọmọ Yorùbá. Láìpẹ́ yìí ni ìbẹ̀rùbojo tó wáyé ní ìlú Ọ̀yọ́ lórí ọ̀nà tí wọn yóò máa fi gbà jẹ olórí àwọn ọba àti olóyè ní ìlú Ìbàdàn. Bí ẹ kò bá gbàgbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n sọ di mímọ̀ pé Aláàfin Ọ̀yọ́ ni yóò máa jẹ olórí àwọn ọba àti olóyè ní ìlú Ọ̀yọ́, kó tó di wípé wọ́n dábàá láti máa gbé káàkiri láàrin Aláàfin Ọ̀yọ́, Olúbàdàn àti Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, gẹ́gẹ́ bí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ti tẹ́ pẹpẹ àbádòfin náà. Ẹni tí wọ́n ṣe Ọba Abdulrasheed Akànbí, Olúwo ti ìlú Ìwó, ni ó ti wá sọ di mímọ̀ wípé Aláàfin Ọ̀yọ́ ni yóò sì máa jẹ́ olórí àwọn ọba ní ilẹ̀ Yorùbá, nítorí bí ọ̀rọ̀ mìíràn ṣe ti fi lélẹ̀ yìí. Ẹ ṣe ń pèmí lólúwo, ẹ kan pèmí náà ní Aláàfin Ìwó. Àwọn olóṣìṣẹ́ ààbò ìjọba pé ẹ máa pèmí náà ní kíni Aláàfin Ọ̀yọ́, Aláàfin Ìwó. Àwọn ọmọ bá bàjẹ́ tí bàbá là ní ṣe ní ṣé pẹ̀lú. Àgbẹ̀bí ọ̀sà ọjà yóò bá ìṣó ọ̀nà lórí orí bẹ̀. Ìwó kí ló kọ mi? Aláàfin Ìwó. Èmi ọmọ ẹ̀tù ní ìdójúdó àjẹjù Aláàfin. Ti ìlú Ọ̀pọ̀ táwọn náà ti wá yọjú sí mi, ẹ ṣé gan, mo dúpẹ́ o. Mo kí gbogbo ọmọ ìlú Ọ̀pọ̀, lọ́kùnrin ni o, lóbìnrin ni o, lọ́mọdé ni o, lágbà ni o, ẹ ṣé gidi gan ni o. Ìlú Ọ̀pọ̀ ní bàjẹ́ o, iwájú iwájú ọ̀pá ìbí tí ìlú Ọ̀pọ̀ mọ̀ rí sí o. Gbogbo ń tẹ́ bá ti ń dáwọ́lé náà yóò mọ̀ yọrí sí rí láṣẹ fún rẹ̀. Gbogbo ẹ̀yin ìṣòro ọba náà àti gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe yóò fojú fò yín o. Gbogbo ẹ̀sìn ìjọba tí ìyàgọ́ ni o àti ti oníṣẹ̀ṣe pátákó mi ò lólódì kan, ẹ ṣeun gidi gan ni. Wíwá táwa wálé ní inú mi dùn gidi gan ni. Téèyàn bá ń gẹṣin nínú mi kò lè kúnṣẹ́. Kò sí àpọ́nlé kan tó lè jù báyìí náà lọ mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Ọjọ́ náà lọ́hùn tí kábíyèsí Olópò wọ́n wá sí ààfin wa, wọ́n ní àwọn fẹ́ kí ìwà mẹ́ẹ̀
fi ìjókòó yẹ̀ wọ́n sí nípa títí ìfilọ́lẹ̀ títí ọsibítù LAUTECH hospital tí wọ́n ṣẹ̀ṣẹ̀ parí. Ẹ má bínú àlèwájọ́ yẹn torí pé àwọn nǹkan míì wà àtúnṣe àwà l'Àbújá ní ọjọ́ náà torí ẹ̀ la fún mi wá. Wọ́n á tún fi dájọ́ fún kábíyèsí olóko pé ní àṣẹ Èdùmàrè o pé lẹ́yìn ìgbìn tábà tí kò l'Àbújá o á wà kí la fi wá lọ́dún yìí. Mo dúpẹ́ gidi gan. Ẹ ṣe gidi gan. Lára àwọn nǹkan tí mo kàn rí ni pé ìlú Òkò jẹ́ ìlú tó jẹ́ pé àwọn èèyàn máa ń fà ìmúra. Ìlú Òkò jẹ́ ìlú tí ìfẹ́ wà níbẹ̀. Ní àrídájú tàbá gbogbo ojú ọmọ oyè àmì gbogbo àwọn ìjòyè, gbogbo àwọn ọmọ ìlú àti gbogbo àwa tá wà níbí, ó hàn lójú wa pé a nífẹ̀ẹ́ kábíyèsí wa Olóko. Ẹ ṣé gidi gan ni. Tí náà ò ní bàjẹ́ o, ìlú Òkò náà ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Lásìkò kábíyèsí Olóko náà, ohun mèremère yóò mọ wọ̀lú Òkò. Ajé ńlá yóò mọ wọ̀lú Òkò. Ìlú Òkò yóò mọ ní ìlọsíwájú láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gidi gan ni. Nípa títí juice factory tí wọ́n sọ náà, nípa pé bí ṣe bá gómìnà sọ̀rọ̀, bí gómìnà ó ṣe wá bá wọn ṣe àwọn nǹkan tí wọ́n ṣe tí iléeṣẹ́ náà tí ó fi di pé bóyá pé yóò mọ̀ ṣiṣẹ́. Fi ń dá yín lójú pé yín bá gómìnà sọ. Láṣẹ Èdùmàrè yóò gbọ́ràn sí wa lẹ́nu náà ni. Ẹ ṣeun gidi gan ni, mo dúpẹ́. Ìmọ̀ràn mi wá ní fún ìmọ̀ràn. ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí, fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.